mo ti ẹ̀ ṣe gbọ́n ẹ gbúdùgẹ́ ṣùgbọ́n kí lẹ́yìn fúrúkò jẹ́ ìdíwọ́ fún yín láti ẹ̀mọ̀ láti fi lè tẹ̀síwájú nínú ìrìn àjò yìí pé ẹ̀mọ̀ tẹ́mi mọ́pọ̀ lóṣì láìpẹ́ yìí kí lẹ́ rò bóyá ìdíwọ́ tí máa ń gbà ẹgbẹ́ mọ̀ ní tí ó bá kọmọkọ̀ lọ jẹ́ àmì àwọn ìlú owó kan sùn máa kò sí ní àwòrán ní kókó ṣáà owó gangan ní oníjì ní ẹ̀bá tó bá pẹ́ mi máa ń lò ní ẹni máa sponsor ní àwọn máa owó yẹn lọmọ ẹṣẹ́ tiẹ̀ ẹ tí ó sponsor ní àwọn yóò wà ní ibi tẹ́bá ní ìtàlẹ̀ tó tàbí àwọn ẹ̀ṣẹ̀ ìgbẹ́ táwà wà ní ibi àwọn promote ní ṣe agbọ́ gbogbo àwọn èèyàn tó mọ kí ṣe pé ibẹ amọràn pé kò dìgbà tí ọba tó débi déèyàn tó ń lọ kí ọ tó gbé àlàmọràn ṣùgbọn ìwọn ọba tí ọba tiẹ ti ń ṣe tí ọba ti rí gbà mọ tẹsíwájú nínú ìrìn àjò láyé yìí dandan ni kó gba àwọn tó ń bọ lẹyìn kó gba àwọn nímọ ọpọ ló mọ ọkọ tí ò tiẹ kọ bí kankan kò kọ bí kankan kò tiẹ mú díìsì kan àbí kó tiẹ kọ rí ó sì mọkọ àwọn kan tó mọ ọkọ wọn ṣe wọn tiẹ gbégbèsè láti ti tẹsíwájú mẹ pé so ẹyẹ kò sọ àmọ lẹyìn nífàwọn tó ń bọ lẹyìn pé wọn lè máa ṣe àmọràn tí mo ń fà wọn tó ń bọ lẹyìn pé kí wọn focus pé okay this thing pé ní ìwọ fẹ ṣe o tó máa tẹ ẹgbọ tẹnibọ gbà ní ìwọ ṣe tó máa fẹṣọ mọ ọmọ dúdú bọọsì. Nítorí ìjọba ó yẹ ká pílé orin ìsàdọ̀bí ṣùgbọ́n kàkà táwọn fi gba orin wọn sí ra fún dàbí pé wọ́n mix ẹ̀ fún yín ni wọ́n ní studio kínní ni àwọ̀ àfún yín jẹ́ live wọ́n mọ̀ fà sí ra live pé ẹgbọ́ fi sá live ni pé wọ́n ti gbúdọ̀ mọ́tẹ́ àpọ̀ wá ń bí band radio ìkànnì tẹ́ pé ó ń lalẹ̀ wọ́ọ̀nì tó bá dé tán ẹ̀ ní dúró tọ́ bí díúrí ẹ wá lè ṣe ẹ àti kò máa fi hì ṣe bẹ́ẹ̀ láti gba ilé agbègbè ojú ìwé ìjọ ìpínlẹ̀ tó ó ṣe ṣe jẹ́ tẹ́ inú ti dán sí ayẹ́fẹ́lẹ́ olókèlókè lórí máa lọ lórí balẹ̀ ọ̀dọ̀ ọmọ tó ṣe bẹ́ẹ̀ jẹ́ oúnjẹ bẹ̀rẹ̀ tẹ̀sọ́pọ̀lọ ọ̀pọ̀lọ tó lẹ́rẹ̀ mọ́lẹ̀ ogójì sókè sọlọ́rọ̀ mọ́ kíkẹ́ mímọ́ ọmọ aráyé tó bá ti ẹ̀ síwájú tani ṣe ní ọmọ mẹ́rẹ̀ ṣe bọ́ lọ́n wà lẹ́yìn mi jábọ̀ ẹni tó bá ní kí jábọ̀ ló máa rúfẹ́fà ó Ah! Hey! Oh, no, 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 no,